Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní dí o. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Pàlàpàlà. Gbogbo ọmọ Yorùbá ó ti dìjà, ó ti dogun. Àwọn ọba ilẹ̀ Yorùbá ṣé ká sọ wípé àìgbọ́n ni ká pè é ni àbí kí ni? Tí gbogbo Yorùbá gbàgbé ṣé ẹ mọ̀ pé wọ́n fi èèyàn kan jẹ ọmọ oyè Gbọ́baníyì láìpẹ́ ní kíní ìyẹn El-Rufai. Bẹ́ẹ̀ ni tí wọ́n fi joyè Gbọ́baníyì. Níbo ni El-Rufai ti papọ̀? Nípínlẹ̀ Ògùn. Tí ò bá ń ṣe stupidity. Sorry to say o. Torí mi ò mọ̀ ṣé ẹ ti wá sọ kíní ẹ ti sọ di normal playing ball, ẹ ti sọ di wẹ́wẹ́. Bí mo fẹ́ lè pè ní politics, let's just say politics game. Yes, torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni El-Rufai Gbọ́baníyì kí ló ń gbé? Ìbéèrè kí ló ń gbé? Now ẹ wá wo nǹkan tó tún, ẹ wo àrà tó tún wá dancing. Ìgbà tẹ́tí fún láyè tẹ́tí ń fi Fúlàní tẹ́tí ń fi wèrè jẹ oyè nílẹ̀ Yorùbá. Báwo ni wèrè ò ṣe ní máa pàṣẹ? Ẹ wá sọ pé kí àwọn wèrè yóò máa wọlé wá. Ẹ wá sọ pé káwọn wèrè yóò máa wọlé wá. Ẹ gbọ́n tó wá tún ṣe báyìí. Níṣẹ́ ló ní láti lọ sọ fún àwọn Òkè Ọya, àwọn North wípé kó pawọ́ pọ̀. Ọlọ́run Yorùbá irú ẹ̀dá tiwa ilé. Torí mo fẹ́ lè sọ wípé báwo la ṣe ń ronú báyìí. Ó wá ní kí àwọn North àtàwọn South kí wọ́n pawọ́ pọ̀. Ó ní kó pawọ́ pọ̀ ní o. Ó ní gbogbo ọ̀nà tó bá lè tọ̀ láti rí pé àwọn yọ bàbá Tinubu lórí oyè. Ó tún jẹ́ kó yé wọn pé gbogbo ọ̀nà, gbogbo agbára tó bá gbà ní kó jẹ́ káwọn jọ pawọ́ pọ̀ káwọn lè yọ bàbá Tinubu kúrò nínú ààrẹ. Ẹ̀yin náà ẹ gbọ́. Ẹ wò ó. Ṣèbára ń tà ń sọ wípé tó bá ti dọ̀rọ̀ bò lórílẹ̀‐èdè Nàìjíríà, Yorùbá lọ́wọ́ ń bẹ̀. Ò rọ́wọ́ mú bẹ̀. So kí wá lóde tá ń gun, tá ń ran ṣan, tá ń ran párí mọ́ tí a ò dẹ̀ lè dìde fúnra wa ká gba òmìnira wa. Ṣèbára nǹkan tá ń sọ nìyẹn pé ká padà sílé wa, ká lọ máa jórúkọ wa nílé wa. Ó sàn ju wàhálà eléyìí lọ tá ń fojú wì lójoojúmọ́. Ṣé ìwà wèrè bí wọ́n ṣe ń pa wá kò tó ká mójútó? Ṣé kò tó ká mójútó? Ṣé ìyà tó fi ń jẹ wá ní ká sọ ni? Ṣé tẹbi tó fi ń pa wá àbí àwọn ọ̀dọ́ wa obìnrin tí wọ́n fi ipá bá lò àbí àwọn àgbẹ̀ tí wọ́n ń pa? Ṣóhun la fẹ́ sọ ni? Ṣèbára nǹkan tá a fi sọ pé ẹ má jẹ́ ká jókòó nìyẹn nítorí tẹ́ni bá dákẹ́ tarẹ̀ àbá dákẹ́. Torí ẹ̀ la ṣe sọ pé ẹ jẹ́ á pawọ́ pọ̀, ẹ jẹ́ á gba òmìnira wa. Ṣèbára nǹkan tá à ń sọ nìyẹn. Nígbà tí El-Rufai ti dé sí tó ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ba, ṣèbára tá à ń pariwo pé ẹ jẹ́ ká dìde. Gbogbo ọmọ Yorùbá yìí tá a sùn ti tó. Ẹ má mà já sàǹsùn péye. Ṣó dìgbà tí ogun bá wọ̀lú ká tó mọ̀ wípé ó tó ká dìde. Ẹ máa wẹ El-Rufai yìí o, ọmọ APC ni o. El-Rufai tó jáde tó sọ̀rọ̀ ọmọ APC ni o. Ṣé mọ̀ pé kó tó di pé rògbòdìyàn yìí dé, kó tó di pé iṣu atayanyan bẹ̀rẹ̀ báyìí, ṣé mọ̀ pé El-Rufai ti jáde tó ti sọ̀rọ̀, tó dẹ̀ ti búra, tó dẹ̀ ti ṣe, tó ti sọ̀rọ̀ jáde pé wìdáyé ẹ̀ lòun àtẹgbẹ́ APC, tó sọ pé òun ò ní fi ẹgbẹ́ APC sílẹ̀ lábẹ́ bó ti wù kó mọ wípé òun àti ẹni. Ó ní òun ò lè sọ àfi tó bá jẹ́ ṣe èṣù. Náà ẹ wá wò. Ó yẹ wá wò ó sìn. El-Rufai náà kan ló tún gbìmọ̀ pọ̀ pé kán yọ bàbá Tinubu. Ibi tẹ́ ẹ má ti mọ̀ pé ṣe rí gbogbo ìlérí, gbogbo ọ̀rọ̀ táwọn ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú yìí máa ń sọ, ọ̀rọ̀ òréfé lásán ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ orí ahọ́n, ọ̀rọ̀ òréfé lásán làwọn ọ̀rọ̀ náà tó jẹ́ pé kò sí òótọ́ ń bẹ. Gbogbo ìlérí tí wọ́n máa ń mú náà kò sí òótọ́ ń bẹ. Náà ohun tó wá fọ́ níbi tẹ́ má ti mọ̀ pé irọ́ ń bẹnu ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn arábì. Ṣèbí El-Rufai tó sọ ń gbà yẹn náà to your surprise, El-Rufai sìn ó ti kúrò ní APC. Ìṣọ́kì. Pẹ̀lú gbogbo ìlérí, pẹ̀lú gbogbo ọ̀rọ̀
pẹ̀lú gbogbo nǹkan tó lòun ò ní ṣe ó ti kó ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ó ti kúrò lẹ́gbẹ́ APC ó ti bọ́ sí inú PDP báyìí. Ẹ bá jẹ́ gbàgbé kò rántí gbogbo ìlérí o, kò rántí gbogbo ọ̀rọ̀ tó ti sọ o. Ẹ bá mọ pabambarì ó tún wá tọ̀ ó tún tọ Àtíkù ó tọ Àtíkù lẹ́yìn lọ. Ibi tẹ́ a ti máa ń sọ fún yín wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nínú èèyàn kan bọ̀ wá ṣe mẹ̀sáyà kan ni, kò sí mẹ̀sáyà lẹ́niwẹ̀. Ẹ má jẹ́ tàn yín, kò sí mẹ̀sáyà lẹ́niwẹ̀. Tó bá jẹ́ Òbí ló ṣe ni ó máa yàtọ̀, irọ́ ni ẹyẹ kan parọ́ tọra yín ni. Tó bá jẹ́ Àtíkù ni ó máa yàtọ̀, irọ́ ni, kò sí ẹ̀kan parọ́ tọra yín ni. Bẹ́ẹ̀ ni ẹ̀kan parọ́ tọra yín torí ìgbà tẹ́ ń pariwo èmi ló kàn, èmi ló kàn. Ìgbà tó kàn yín náà gbogbo tí Yorùbá bá débẹ̀ gbogbo ẹ̀ ló máa yàtọ̀. Kí ló yàtọ̀? Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ ká bọ́. Torí ẹ̀ la ṣe ń kígbe pé ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gbára wa. Òmìnira ilẹ̀ Yorùbá ti tó, bẹ́ẹ̀ ni ilé ti tó lọ gbogbo ọmọ Yorùbá nation la fẹ́, no retreat no surrender. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation ló lè ṣe. Ọlọ́run á gba ilẹ̀ wa fún wa lágbára Ṣéèdùà. Wọ́n ń dìbò gbogbo àwọn oníjẹkújẹ àwọn náà ń jáde, wọ́n ń jáde kànáà tó ṣe ìyẹn ló kàn. Gbogbo a sọ fún pé ìbò kọ́ ló kàn, wípé àníkẹ́ ẹ jẹ́ ká sọ nǹkan tá a fẹ́ ni pé ká pín. Ṣé rí rálì tó ń bọ̀ yìí? Kò sí nǹkan méjì tó dálé lórí ni wípé a fẹ́ lọ. Bẹ́ẹ̀ ni rálì ilé kò sí nǹkan tó dálé lórí pé a fẹ́ lọ. Bí ògo bá dẹ̀ ń jẹ́ tọlọ́run àgbáyé, àwọn ọmọ Yorùbá a ò ní kú sínú oko ẹrú yìí o, oko ẹrú Nàìjíríà láṣẹ Èdùà. Gbogbo ṣe ń jẹ́ tọlọ́run, Ọlọ́run á gba ilẹ̀ wa fún wa. Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation ló lè ṣe o. Ẹ lè fẹ́ bá tiẹ̀ bọ́ sí PDP kò bá kúrò l'APC, wàhálà ayé wọn nìyẹn o. Ìkànnà náà ni gbogbo wọn, same ni gbogbo wọn. Irọ́ náà ló fi bẹ̀rẹ̀. Àbí tiwa ṣáà ni pé kọ́lọ́hún ti gba òmìnira wa fún wa. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation òun la fẹ́. Ọlọ́run Olódùmarè ìwọ là ń ké pé o, dákun gba àdúrà wa, dákun gba òmìnira wa fún wa. Jẹ́ ká bọ́ lọ́wọ́ oko ẹrú Fúlàní, jẹ́ ká bọ́ lọ́wọ́ oko ẹrú Nàìjíríà nítorí èyí tó ṣe wá lọ́ṣẹ́ ti tó. Bẹ́ẹ̀ ni Elédùmarè á mú wa délé ìlérí wa láyọ̀ àti àlàáfíà. Yorùbá nation la fẹ́ o, no retreat no surrender. Iléyá ilé mama ìyá o, gbogbo ọmọ Yorùbá àgbẹ̀ kan roko kó gbàgbé ilé ti yá o. La fi ń sọ fún yín wípé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀ máa bẹ̀rẹ̀ gbogbo ẹni tó bá láòdì dé ó máa láòdì dé bá. God bless Yorùbá nation. Ó dàbọ̀.